kare omo lo leni omo bibi nu lati wo ibadan ile oni yole omo je lo npe tu omo sasa ngiro omo san ara ogbomo o di labalaba o di jori eti ajadun je ko iwo lo ma paja fun arawo bo je ba nda so logologun omo lola bi o ba re ba nda so logbogbon ki sa so aro pekun awo ajala so aro pekun baba yin to ton ba goki aro eyo sese to ton ba godo o soro nu ojo ti baba yin ba godo nse lo se omo dey pemi mo se pemi na ojo ti mo ba ni sile ti kuko tarun ko bi ngo ba su rara ese lo ni ajani ogo omo ajikule belejo asoro joko tagba ma ti pe ranse omo kekere babo lori ewu gburugbo o se keke o di baba agbalagba toloka telere tolomo mi to mere lo ni apara iwo lo ma gbori okare molekun agba ojolo ma jigun ejo ta lo loka onile ta lo lejo ni baba ta lo labe lo so ta lo labe olo ta lo labe ti kan jigijigi tin be ninu ola ni ka agba ojola o ma jigun ejo eto eni ti bere e ma ba wa bo asare te ti bayi ojojo arin gbere ni wa si oro aso so fi di so le ni tagutan aso so fi di so le ni tokere ebo ni pelebo asasi ni palasasi okiti ogan ori ara re ni jin si gbogbo eni keni to ba n pere awa ni bi ogiri arapa ko ma woyu won pa ogiri arapa gbogbo eni lo lufe wa gbogbo eni to ba n pere eyin ni bi ogiri arapa ko ma woyu won pa ogiri arapa okunrin lo ba n pere awa ni bi ogiri arapa ko ma woyu won pa ogiri arapa obìnrin ló bá ń pèrí àwa níbi ògiri àràpà kó má wọlù wọn pa ògiri àràpà. Ẹ tún káàbọ̀ sórí ètò wa ètò yín òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wà òwe ni abẹ́ ọ̀rọ̀ tó mú sánsán tá a fi ń gé okun ọ̀rọ̀ kúrò lọ́rùn láì farapa òwe ni gbọ́dọ̀ kéńké tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n òwe dúró gẹ́gẹ́ bí ẹnà tá a bá fẹ́ kí aláìgbédè tàbí ọmọdé kò gbọ́ ohun tá à ń sọ̀rọ̀ òwe dàbí kánàkù tí kì í jẹ́ kí ẹ̀mí ọ̀rọ̀ kó gùn lọ wo náà bẹ́ẹ̀ ni àwọn bàbá wa wọ́n gbìyànjú wọ́n sì kárí lọ́mọ nígbà ayé wọn ọ̀pọ̀ inú èèyàn ló sọ pé mú òwe yorùbá tán o òwe yorùbá dàbí ògùn tó gùn lọ ẹ̀dá kan ò lè sọ pé òun mọ òwe yorùbá tán ṣùgbọ́n a gbìyànjú nínú ahọ́n ìbílẹ̀ ìyá mi tiẹ̀ sọ̀rọ̀ kan nígbà ayé rẹ̀ báwo ni wọ́n sọ ìyá múdàlá ó ní kò sí bí ó ṣe lè lò tó díìmì èmi náà ń pè ó díìmì ìyá múdàlá wá ní díìmì kò sí bó ṣe lè lo òwe yorùbá tán kò lè tán o ṣùgbọ́n ọjọ́ tó bá padà délé a ó gbà yòókù lọ́wọ́ rẹ̀ òwe náà ni màmá pa fún mi a tún káàbọ̀ sórí ètò wa òwe ìkìlọ̀ náà la tún fẹ́ gbéyẹ̀wò là ń tẹ̀síwájú lórí rẹ̀ lénìí ó yà ẹ̀yin ènìyàn mi ẹ má fà kókó ṣòfò. Kò sí àkókò kankan bàbá àdúrà rẹ̀ bàbá àgbà àgbà tó lè ṣòfò. Kò sí àkókò kankan tó lè ṣòfò láéláé ọlọ́run wàhálà ìtara yìí kò sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn mo mọ títún mo ti mọ pé ọ̀rọ̀ yẹn tó wà ní nǹkan yẹn má gbà fún bàbá kéèyàn múná lọ sí oko àtìlé múná lọ sí oko èèyàn ló sọ fún mi bẹ́ẹ̀ mo á sọ pé tó o ṣe sọ̀rọ̀ yìí tó bá mu dé ọ̀dọ̀ bàbá àgbàlagbà mo mọ̀ pé bàbá àgbàlagbà ó máa ṣe túmọ̀ fún ọ̀rọ̀ tí ìgbẹ́niyan tó sọ̀rọ̀ torí mo ti fẹ́ fọ́ ìfún etí ẹ̀ mo ti bínú gan níjọ yẹn ọ̀pọ̀lọpọ̀ yarọ́jà tó bá ṣe yarọ́jà wàhálà ni kò bá ṣẹlẹ̀ níjọ náà yarọ́jà ló wá fún mi ní ìpọ̀lọ́ pé tó bá mo ti dé ọ̀dọ̀ bàbá bàbá máa fún mi ní ìtumọ̀ fún òwe náà ni mo sì wá sí ọ̀dọ̀ bàbá náà pé bàbá àgbàlagbà o ṣé lóòótọ́ ni kéèyàn ti ilé múná lọ sí oko àti ilé múná lọ sí oko. Ó ti tó ṣe ti tó mọ̀jẹ̀ tó sápọ̀ lórí. Kò tí ń bínú. Ṣùgbọ́n ọ̀sán ló fẹ́ lù ú. Gbogbo ti ọ̀sán ṣé ìdáko fìjàbí ló kọ̀ rẹ ni. Mo kí ṣe fìjàbí ṣe bí ó fúnlójú ní orúkọ mi. Bàbá. Òwe ń ṣe fún ọ òwe ìkìlọ̀ ni ó sọ pé kò sọ̀rọ̀ rẹ ni o. A ti lé múná lọ sóko kì í yẹ̀nà gba padò. Nígbà tó jẹ́ pé ilé ló ti múná lọ sóko pé bàbá ṣiṣẹ́ lóko ó fi iná ó fi dáná ṣùṣù jẹ ó gbọ́dọ̀ rìnà gba ipa odò. Ológun náà kan kì í tọpa omi àìsùn mi tọrọ sí tòsí afọ́jú méjì kì í wògi lágbádá owó ìkìlọ̀ ni ó ní kó sọ́ra ni
ati le mu na lo soko ogun bu mere ki ye na gba ipado ye ni pe ko ba wo eyin leri ogbodo mo wa elege onile glass ki se ri oko ene gugu awon owo ti mo pa owo ikilo ni onile glass ko ni se ri oko ha olotu kan ki se le tafa tafa e yo kan lo ni o wa e ja ma tafa sira wa ka wa ta roba o wa o yo kan lo de ni Igba to li mi pa yen lo ni ke soro pe yen ni mo so pe ta ta fo gbodo sare pelu olofa abi ko gbodo gbe ofa ko ni ka se ri ofa ah gbodo se ri oko ko gbo pe da ji lo wa mi gbo baba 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 e fo si yi ti won tin gbe wa tele tele won ni igba ti ade inu ohun ibi ta ti gba oguro o wa ni eri ti iyawo e o nro bi fun pelu owo eri ti yawo e nro bi fun lowo mo wa ri wahala wo lo je fun se bi ko bimo ko ma bo ni le ni abi ki lo de fun o kare ara eko owo ikilo ni o eni ti yawo e nro bi lowo ki duro laja loju ona ko to duro dajo alaja agbila eni ti yawo e nro bi lowo ki duro laja loju ona ko tun duro dajo alaja agbila baba e dape mi ni bere o mo gbo ewo ni alaja agbila en ti won pe alaja agbila ni eni te la ti ogo don ni se dana lo mo ku se en ti yawo e wa ro bi lowo so ye ko ma duro ti ba won se ru ile ko ye ko to mo le ni yoruba n gbiyanju lati so fun wa ni pe to ba to nkan ju lo sibi kan ibi to ti so rire mo je kan ko ko ba ye ti eje ma duro ma se kini ma duro ma lo se tete ya ma ma duro ma lo se le o tan ni o wa se iforo wa ni lenu wo to loyinbo n pe ni tafu lati wa le ise kan o wa bere si lo wo iran aja loju ona o n ba won la dajo o n ba se kini taxi ko teni ko wa fun iforo lenu wo ti o fi se kini ti o fi koja lo o ti ko ba re o le ba kiri e mo en ti yawo e ro bi lowo ki duro laja loju ona ko tun duro dajo alaja agbila agba baba ke lo fun wa o ni se da re agba re ilejo a a si ma ri yin ba ni se wa ase baba ase won ni ti agbe ba ka obi to ba ka wu sa Oran toju su mi. Owo emi, owo ikilo si ni pelu. Bi agbe ba kabi to ba kawusa, to ba de ori igi ti agbo wa ifere ibe le ni o. Inu mi dun pa gbe ni ko to kuro nilu yin. Agbe ni o fi loju loju na. Ti agbe ba ka obi, to mu gogo. Tabi ikakoko to fi ka obi, to fi kawusa, to ba dori igi ti agbo wa. Wa ya fi le ni. Owo ikilo ni o lojo ro o lu gbandu o lu koro to ba bo sowo soja maye bo omo ko ruko te npe ni soja maye bo ami o mo na o le ti ale mo lara tori soja ni wa ko le yi ko lara mo n do ba bo sowo e te ba sowo e kilo fe se fun yo ya go pelu e ni o tori ko koku ko kan kankan to le se fun yo agbe ba kabi to ba ka wo sa to ba dori igi ti agbo wa o ma fi sile ya fere be sile ni ke to ba ri pe alagidi leleyi eyin loru mo je oba ti eje o je pe ni mo ro oni yan yan ki fata ni je bo won ti ri o mo ikilo lo owo ikilo ni ti an baba wa sa gbogbo agbara won lati ri pe won hunjo eyin e wo agbe to kabi to ka wo sa to ba dori igi tagbo wa ifire ibe le ni to ba dijo mi ta gbon ba lo pada pada ku se obi mi gan lo wa loko a pada lo si gan po lo ni tan lori igbalagba fun wa baba ase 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 lo ton ti e ku we omo ni a
Oli se kini. Oli ba da. Ba de ye ka o gbodo gba koro. Afi ki ye ma di mu kia kia. Mo pe ori ade. Eh, odi ade, ori ade kan ki ro, koko ni ile. So wa ye ki ru eni be, ko ma rin rere gbere gbe pe lade. Ah. Oni ti alagbara meta ti ba ndu yi. Ah. Eru oba o gbodo so. E ti so ade o gbodo se mi o. Eru oba o gbodo sun. Ah. E ti so ade o gbodo sin mi. Ajito ni o gbodo ta kiti bade ye ka o gbodo gba koro. Won gba ni lowo e o. Eja wo owe yi. Iwo to lo sise aru. O de ri owo gba. Nigba to Olorun be se to ta ni jona. Ahoro lo wa lo gba. Ah. To ba pade an kini omo buruku. Kini o se lowo re. Won de ba de ti gbede lenu e won ti mo pe ah awo ti se tele. O se tele. Ma nebi. Ma gba gbogbo owo. O ti gbade gba koro nu. Omo ko wo da wa lowo e. O lo gboda awon mo gan fi. O le Olewu Olewu eh so ti e ri ngba ti won po we on pe ah mo ni owo laji toni mi te wa ro pe aji toni mo so pe daku daji dan bi sugbon ngba ti won mo ipari re gbamba dodo baba amoran si re fun gbogbo wa eh amoran re fun gbogbo en to ba leti ko gbo ko gbo fulege fulege o ti te lore lo fulege fulege ona bi ti o to dagbere in mo pa re in lowo nbe o ya lo da se to to ni se ati pati mo to wa rin ito e se mo lo ti mi ni dagbere fun e iwo se bi omo e ti mo so pe gbogbo e ba se wa nsoro so wa ye ko bo ta ko mo lo da mo nti se mi nti ta to osora mo da mo da se mo je mo je o ya bi owo yoruba kan so ipe e mo wo won niran o ba fuju ba na mo re la ni oja ani jo fara gbegba ala de koja yo je kumo ah file wala wa yo gba ogbe lori o ha owe ikilo ni o afoju to na mo re la ni oja ah ala de koja bye e file mo lu mo wa e bi bi to tin gbo sori na ni mo le pade ile ana kokoko yawo to fo loju ohun ni re rese ba foju ba na me laarin oja e mo wo won ni ran ala de koja yo je kuma fi ile je yo je omo gan bi meji baba o ti mu ti sa kan o ti sa le mo asiko ta le lo owo yi ti alai mo kan to ba n soro to n lo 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 lori oro kan emi suru pelu e e gbiyanju ke se kini ke laye bi be ko yo so yin dota e ti o mo kan kan to ba wa lori oro kan papapapapa eni suru pelu e e se kini eni suru pelu e ngbati ori ara re ba wale ah oro yi o ye ko ri bayi ko ye ko ri bayi ko ya to si ngbata foju ba na me la na oja o e te ba to ba ri pe ah oro yi o de yi gbogbo to mura kankan kan bi oloju kan suku ye yi oro yi o to bayi sugbon te ba so fun ngba na ija ni o da o e je kekeni yo wa ni lara re eto salaye fun na baba wa le paruwe bi afoju ba na mo re la ni oja file yo je kuma ala de koja yo gbegba omo gan farare lo be farare lo wi ki lo ni baba wa kare o gbe amurele te ba fi ka si mi lenu e pari e e ti mo bi te ju si be ba de ti pari e to mo yen lori e bu yin e ri gba lori ti wa ti yin e so Alors ti baba n so le kan ti mo n salaye fun e ti mo so pe baba soro eyin o mo pe igba ti baba wa ni sonko de ti won wa ti won gbe ibo fun eran ninu igbo awa na tele won leyin igba ta wa ko ni ti wa ni ilu wa lohun la so pe awo lode ta le gbo awo lode ta rodon ewe inu igbo eran konu igbo e sa lo e ta lo fun awa ko ni gbo gbo pa bayi Iba tani ka gbo ni se awa olobo kipo ijo ti ya ijo ofuji o ti jo ode olobo kipo ijo ti ya ijo ofuji o ti jo ode gbo wa jo baba olobo kipo ijo ti ya ijo ofuji o ti jo ode olobo ma wa ki jo e mo le ni gba ma ma je ba olobo kipo jesuru jesuru ya lo ya mi ru fun e lo wa bi iwo o ti e o roju to fi mo ran to fi wo ko ko o se jo mi ran o ti ka mi lara o ma je ki ya lo ja tun so pe ko ni kaluku wa keru wa ko ni le ni si ma binu ya lo ja mo ro e mo se laya
Ajani Ojo Elegba TV and like gbogbo awon video wa kere ba wa share e se o.